because nígbà tí mo sọ̀rọ̀ nípa ẹ̀yà Ìgbò tí lọ́fẹ́ dàbí ẹni pé mo kórìíra wọn. Mr. Wikonko don't be tribal kìnìún kan ìgbàdógójì èrò ọ̀wájà èèyàn ọ̀dá ẹ̀ lójò lọ́pá ṣéjò máa ń sin ẹwà rẹ̀ èèyàn dànù ni. ṣẹgbọ́n wàhálà tán ti fà ní South Africa báyìí lórí ọ̀rọ̀ àjèsè ń dìgbò wọ́n ti ń dáná sun mọ́tò ọmọ Nàìjíríà ń bẹ̀ àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀ ẹ̀rọ àgbẹ̀ nìkan pè mí láti South Africa bóyá ẹni yẹn fẹ́ give account nǹkan tó ṣẹlẹ̀ ẹni tó pè mí láti South Africa yẹn ẹ lè pè mí padà kó tó di pé mo tiẹ̀ máa sọ̀rọ̀. Hello sir. Hello. Mr. Wikonko. Ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní South Africa. Mo fẹ́ sọ fún yín mo rí programu yín yẹn. All right. Yorùbá nǹkan tó ń dá dé bí o àwọn Igbo yìí náà ni o. No. Àwọn Igbo yìí náà ni mi sọ pé hello sir. Ẹ ní sùúrù ẹja mu lẹ́sẹ̀lẹ́sẹ̀. Mi sọ pé Yorùbá ń dádé ní South Africa tí Yorùbá ò bá dádé ní South Africa wọ́n ń dádé ń bò mí. Tá bá bẹ́ràn wí ká bẹ́ràn wí ó wà ní líìkì ó wà ń gbàǹjà ni. Ó yá ẹ ṣàlàyé kí ni tó ṣẹlẹ̀ ní South Africa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ rí àwọn ọmọ ẹ̀rá bíi tán bá ti jẹ irú ilé tó ṣẹlẹ̀ ní Ghana yẹn náà ni tán bá jẹun tán kán máa wá bẹ́kùbẹ́kù iná ní tán máa wá bẹ́kùbẹ́kù iṣẹ́ tẹ̀sẹ̀ ṣe ò mọ́ iṣẹ́ tán most of them ṣe ò mọ́ ẹ̀yin tán fẹ́ lu tẹ̀ ń dárin ókè ẹ̀jẹ̀ oyè yín ẹ̀ ti jo oyè yín oyè tí ó kàn nítumọ̀ tí ó dé bí kankan tán ti kóra wọn jọ ṣúrúṣú náà máa ná fira wọn joyè kan níbi kan tí ó sẹ́ni tó recognize oyè tí ó nítumọ̀ tí ó ní kankan lẹ́ẹ̀ni jẹ́ káláyé gbádùn tó bá ti lówó irọ́ kan burúkú wọn tán nìyẹn náà wọn fẹ́ ṣe àwọn fẹ́ jọba láàrin àwọn Igbo ara wọn àwọn bí yóò dẹ̀ ní gbàgbé gọ́sí irú ti Ghana yẹn náà ti gbà ó ti jẹ́ pé most of them were awake so wọn fẹ́ gbàgbé ẹ̀yin tí àjẹ́ tó fẹ́ lù ẹ̀ máa dání tó ṣẹlẹ̀ nìyẹn kò sí nǹkan kan wọn ọgbọ́n ṣe kàn rẹ̀ nǹkan tí wọ́n recognize ìjọba ò recognize tó zẹ̀ ń recognize ẹ̀ ẹ̀kan máa dá wàhálà lẹ̀ ọ̀nà dá wàhálà lẹ̀ fún àwọn èèyàn wa ni ẹni tí o mọwọ́ tí o mẹ́ẹ̀dẹ̀ báyà tó kú sí láti. ọ̀nà dáná sun mọ́tò. ẹni tí wọ́n fẹ́ ládùúgbò because àwọn ọmọ gbogbo nǹkan tẹ̀yìn ṣe most of them máa wọ́n àwọn aráàlú gbogbo nǹkan tẹ̀yìn ṣe pé iṣẹ́ ọwọ́ yín most of yín ọwọ́ iṣẹ́ ọwọ́ yín ò mọ́ ibi tẹ́ ti rówó yẹn ò mọ́ èlùbọ́ títà yín ni. All right sir. wọ́n tẹ̀ ń kọ́ bí ipa ẹ̀ máa tó yẹ kẹ́ tó lọ́ra máa ṣe jẹ́jẹ́ kẹ́ máa ṣe jẹ́jẹ́ ẹ̀tù lọ́dá wà látàsílẹ̀ pé irú ọba aládàáda wo náà ń jẹ so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. God bless you baba. nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn kò sí nǹkan àwọn dúró sí gbẹgbẹ àwọn èèyàn wọn ò dúró sẹ́gbẹ̀ jẹ́gẹ́dẹ́ wọn ni. All right baba, God bless you. àwọn dúró sẹ́gbẹ̀ jẹ́gẹ́dẹ́ wọn ni. All right baba. nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yes. Now ẹ já wọnú ètò sàn ìròyìn tó jáde àáká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Breaking vehicles belonging to foreigners set ablaze. Fresh tensions have emerged in South Africa's Eastern Cape province following protests against the reported coronation of an Igbo king, with vehicles allegedly belonging to foreign nationals set ablaze amid the unrest. Now, foreign nationals mélòó network yẹn have ti okay ó ti padà wá. So no máa gbé foreign nationals mélòó ló affect èèyàn mélòó ni sáwọn ẹ̀yà Ìgbò nìkan ni sọmọ Yorùbá pẹ̀lú wọn Sáúsá Fúlàní náà bẹ́ẹ̀ ṣé wọ́n kó country míì ní Áfíríkà náà mọ́ àbí ló èkó èkún okay. The fire erupted shortly after the handing over of the memorandum of Zole Williams, MEC for Cooperative Governance and Traditional Affairs at City Hall on Monday. Òní náà lọ́jọ́ ajé tí wọ́n hand over kí lorúkọ ẹ̀ memorandum. So now video circulating oríṣiríṣi ẹ̀ lárí o kò sí èlò online ni o oríṣiríṣi pictures lárí o tí náà ń sọkẹ́ o tí ń sọkẹ́ o kò yàtọ̀ sí ti time xenophobia o. Now video circulating online shows scenes of chaos with burning vehicles and agitated protesters expressing anger over what they described as recognition of a foreign kingship within South Africa territory. The demonstrations
which quickly escalated, have raised concerns about renewed xenophobic violence in the country. Ṣàtìrì, àjókòó jẹ́jẹ́, àjókòó kunkun, kì í jẹ́ kájókòó jẹ́jẹ́, ó jókòó jẹ́jẹ́. Àwọn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́, tẹ́lẹ̀rú ń wẹ́rú tó ní kí wọ́n jọ́kọ̀ owó tó kó dé. Àná àwọn ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí ìfi tí wọ́n kọ́ kí tó jẹ́ pé èèyàn wọn fi kọ́. Àwọn oníyà tí ìdájẹ́ tí wọ́n tó jẹ́ pé wọ́n máa mú yà tí wọ́n wá bẹ́lòmíì nílé. Ẹni tí ò lọ sójú ogun, wọ́n dẹ̀ bá mú wàhálà tí ẹ bọ̀. Àwọn là ń pè lẹ́yà Ìgbò wọ̀nyí. Kí ló dé? Kí là ń bá káàkiri? Kí ni ń ṣe wá gangan? Kí la fẹ́ jẹ? Kí la fẹ́ jẹ? Kí ló dé tó jẹ́ pé tiwọn nìkan ni máa ń yọyẹ́? Okay o, the demonstrations, which quickly escalated, have raised concerns about renewed xenophobic violence in the country. The demonstration followed the crowning of Solomon Ugbona Ezike as Igwe Indigbo on March 14, a move that the Eastern Cape House of Traditional and Khoisan leaders described as undermining South African sovereignty and recognized systems of traditional leadership. The protest was led by MAJ, a March civil organization which has strong support from traditional leaders and political parties, including Action SA and Patriotic Alliance. Large crowd moved through parts of the city, their anger directed at what they described as an unlawful and disrespectful act. Speaking to SABC News, that is South African Broadcasting Corporation, during the demonstration, one of the protesters declared solidarity with local traditional authorities while condemning the coronation, which reportedly took place in East London, also referred to as Kugompo City. And he said, and I quote, "First of all, we are here in solidarity with the traditional leadership of the Eastern Cape, all of the traditional leaders, and also the people of the Eastern Cape," the protester said in a video making the rounds on the internet. He said, and I quote, "Let me just put up front that Action SA policy about illegal immigration is very clear. If you are in this country illegally and you do anything illegal, you are going to be sent back home." Ṣé rí nǹkan báyìí? Wọ́n fọ̀rọ̀ oyè ọba kó bára wọn. Wọ́n mọ̀ bá wọn dirú wọn báyìí nísìnyí. Wọ́n mọ̀ rán wọn padà sílé. Àwọn ọmọ ìran kíran. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Now, wọ́n máa pàbí kẹ́dábírí kó bá wọn bájọba sọ̀rọ̀. Plane ọ̀fẹ́ tí ó ká wọn láti South Africa wálé. Can you imagine that? This is a sovereign nation. It is our nation. We love it. And we are protected by a constitution. There is nowhere in our constitution that makes provision for a Nigerian from the Igbo tribe to come and become coronated as a king of the Eastern Cape. Wọ́n highlight ẹ̀. Wọ́n já mọ̀ wípé ẹ̀yà Igbo nìkan ní kọlọ̀ràn sí. Àwọn lọ́mọ sàn tí kò gbogbo bá mọ̀ mẹ́ẹ̀. Àwọn ni wọn ò ní jókòó sí iyọ̀, wọn ò ní somi síbi tó yẹ kó wà. Ọmọ odò wọn ò ní dúró sẹ́yìn ilẹ̀kùn tá a gbé sí. The protester further alleged that statements made during the coronation 18 tensions, accusing organizers of attempting to establish a parallel authority structure within the province. Èwo làbọ̀rọ̀ lọ́ba tí ó mọ̀ dájọ́. Bẹ́ẹ̀ bá ní nǹkan tó rú yín lójú, bíjà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ilé ẹjọ́ ń bẹ ńlẹ̀, òfin sì wà tó lè gbé gbogbo nǹkan lẹ́sẹ̀. Ok, ẹnìkan náà ń pè láti South Africa. Bóyá àwọn náà ní àkáǹtì tán fẹ́ fún wa. Ẹ má jà yìí ẹsẹ̀gbẹ́. Hello. Bẹ́ẹ̀ bá ní nǹkan tó rú yín lójú. Hello sir. Hello sir. Ẹ máa rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́. Ẹ kàn máa rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi díẹ̀ ni. So. Hello. Yà mo wà pẹ̀lú yín báyìí. Ẹ rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi yẹn, etí ò gbéjì, ó máa takora wọn. Ok. Ẹ má dùn. Ok, mo ti rìn kúrò níbẹ̀. Ó yá, mo ń gbọ́ yín báyìí. Ok. Ẹ rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi yẹn, etí ò gbéjì, ó máa takora wọn. Ẹ ṣì ń lísìn sí mi láti bẹ̀. Hello sir. Okay, hello Mr. Wingo. Mo ń gbọ́ yín báyìí. Bí báyìí lẹ ti máa orí fóònù lẹ ti máa gbọ́ mi, kì í ṣe ibi tẹ́ ti ń lísìn sí mi yẹn. Okay. Yeah, mo wà pẹ̀lú yín báyìí.
mo wà pẹ̀lú yín báyìí lórí fóònù. bẹ́ẹ̀ mo ń gbọ́ yín báyìí ẹ bí ìbàlẹ̀ ti máa orí fóònù ẹ ti máa. ẹ bá láǹfààní àti pè padà ẹ lè gbọ́ mi ní orí fóònù ẹ lè gbọ́ mi bí tẹ́ ti ń wò mí. Oh my God ẹ bá ń ṣílẹ̀kùn. ọmọ yìí ṣe program lọ báyìí ó sì wà okay báyìí don't stress yourself do not stress ó sì wà okay. So like I said ẹni tó pè mí yẹn South Africa náà wà ó possible kan láǹfààní àti tàbí kí wọ́n fẹ́ fún alákàntì nǹkan tó ṣẹlẹ̀ ẹ kàn máa sún sẹ́yìn ẹ máa sún kúrò pátápátá níbi rédíò tẹ́tí níbi fóònù tẹ́tí ń gbọ́ mi ilé ìtẹ́ mú dání nìkan lè máa gbé sétí tẹ́ bá pè padà máa pìkẹ́ etí ògbéjì ok gẹ́gẹ́ bí nǹkan tí mo bá bọ̀ ok àwọn yẹn ní ọ̀rọ̀ tí wọ́n sọ lásìkò tí wọ́n ń fira wọn jẹ Eze Ndigbo ló fa wàhálà ló bí àwọn nínú ok but beyond that the utterances that were made at that coronation is what really galls us as a party as Action South Africa. The utterances were that they are establishing a kingship in the Eastern Cape and a homeland. Ṣé homeland yìí bàbá wọn ni sáwọn wọn kọ́lé bẹ́ẹ̀ can you imagine that? ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní London tó wà l'Amẹ́ríkà alright sir God bless you tó wà ní London tó wà l'Amẹ́ríkà táwọn gangan ti dọmọ nílùú tó máa ń claim London citizen American citizen Canada citizen kò sí ní tó bá dì ń bẹ̀ èèyàn náà lè national God bless you sir Mr. Lálẹ́kan Bámidélé mi ní wáyé ọlá wálé ọlá God bless you sir God bless you sir now ó ní wípé àwọn yẹn tòwé wọ́n tó nílànà ó dá o a fẹ́ darapọ̀ mọ́ lù yín o a fẹ́ mọ́jọ́ mọ́ lù yín o ìṣesí yín wù wá lórí ìṣesí yín wù wá ẹnìkan sọ pé àwọn ní nǹkan láti sọ tẹ́ bá ní nǹkan láti sọ tó jẹ́ pé South Africa lẹ́wà ẹ bá mi sọ̀rọ̀ lórí +234 915 147 9599 +234 915 147 9599 tàbí +234 904 851 9362 +234 901 +234 904 851 9362 tó bá jẹ́ pé wà ní South Africa ẹ̀rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn ẹ dẹ̀ fẹ́ give account ẹ̀ I will be very very glad láti receive call yín God bless you. So èwo làbọ̀rọ̀ fagídí dọmọ nílùú kò wá sẹ́ni tí yóò wà l'Amẹ́ríkà tí ó sọ pé òun fẹ́ jọba ìlú wọn gbogbo àwọn tí wọ́n ń gbádé sórí South Africa ní orílẹ̀-èdè Amẹ́ríkà tọ́jọ́ ọmọ Yorùbá ní tí wọ́n máa ń sọ ń bẹ̀ ni wípé olórí ẹgbẹ́ làwọn tàbí pé èdè àti àṣà Yorùbá làwọn ń gbé lárugẹ wọn lè ẹ̀bà sọ fún gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà pé àwọn fẹ́ gbádé sórí sanjọba l'Amẹ́ríkà ni Amẹ́ríkà sọ fún wọn pé àwọn ti sọ fún pé àwọn ń jọba ń bí àbí ẹ ti rí kábíyèsí kan bí rí so ọgbọgbọ́n náà ni onítọrọ fi gbélé kọ́dún àbí kọ́rún ẹ má jẹ́ kéyìn mi ọyọ. So now they had limited opportunities. They are still some of the poorest people in our province, and we are not going to tolerate the establishment of another homeland. Drawing parallels with apartheid-era policies, the protesters warned against any perceived attempt to recreate ethnically defined territories. Hello, sir. Hello, Mr. Wikoko. Yeah, mo wà pẹ̀lú yín sir. Hi, sir. Ṣé ẹ ń gbọ́ mi báyìí sí? Bẹ́ẹ̀ ni, sir. Ẹgbẹ́ má bínú ẹ̀ nǹkan yẹn mi ò gẹ́ẹ̀tì kìíní yẹn dáadáa. All right, sir. Mo ń lis ten sí program mo ń call láti South Africa. Mo mọ̀. Yeah, okay. Ọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ní ọ̀rọ̀ lọ́ba ní South Africa òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí because àwa wà níbí àmọ́ kan tó ń ṣẹlẹ̀. Ó yé mi. Ṣé rí àwa Nigerians gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ẹni tá a bá jẹun yóò tán a máa wá bẹ́kùnbẹ́kùn and especially àwọn ọmọ Igbo nílùú yìí wọ́n ti kó bá wa gan. Wow. Orúkọ tí wọ́n sọ Nigerians ó wà very very terrible. Mo fẹ́ fi ọ̀rọ̀ ti tèmi mo fẹ́ fi ṣe example fún yín so that a lè yé yín dáadáa. All right. And I would have loved a situation whereby tó bá jẹ́ pé a lot of Nigerians are listening back home
so that they can understand what we are going through here because of some certain tribe called Igbos. This thing is not only happening in South Africa, it's happening all over. It's not only South Africa. The Igbos has caused us a lot of pain all over, sir. Now, èmi ti dé lui láti 2012 ni mo ti wọ̀ lui. Wow. Yorùbá ni mí. Calabar ni bàbá tó bí mi, ọmọ Ìjẹ̀bú Òde ni màmá tó bí mi. So ti yé mi. So I'm both Yorùbá and the other part. But mo dàgbà sí side ọ̀dọ̀ àwọn màmá. So Yorùbá, òun ló fi jẹ́ kí Yorùbá tèmi dán mọ́rán dáadáa. Now mo ti dé láti 2012 sir. Àtìgbà tí mo ti wọ̀ lui. I have never had any problem with a South African. Ìyàwó tí mo fẹ́ ọmọ ìlú yìí ni tó dẹ̀ bímọ fún mi. Tí I then live normally. Lóòótọ́ ńgbà tí mo kọ́kọ́ máa fẹ́ ìyàwó tèmi, àwọn òbí ẹ̀ ò kọ́kọ́ fẹ́ gbà mí torí nǹkan tó ti ń gbọ́ nípa àwa ni, especially Nigerians. But at the end of the day, ìgbà tó ń realize irú èèyàn tèmi jẹ́, wọ́n tẹ́wọ́ gbà mí. And up to today, as I'm talking to you, I'm still with my wife. But sir, orúkọ táwọn ọmọ Igbo ti sọ wá nílùú yìí. Àtijọ́ tí mo ti wọ sir tí yóò ṣe mi rí gbọ́n lè bàjẹ́ tí Nàìjà especially Igbo tí wọ́n ti ṣe fún ẹ̀sà wọ́n ti kidnap mi nílùú yìí rí àwọn ọmọ Igbo ni. Wow. Yes, I was kidnapped. Àwọn ọmọ Igbo ni wọ́n dẹ̀ clear gbogbo account mi kó tó di pé wọ́n fi mí sílẹ̀. Wow. Nígbà tí mo lọ police tí mo lọ fọlọ́pàá tí mo tún lọ fọlọ́pàá tí ìyàwó mi tíráàkì mọ́tò mi pẹ̀lú àwọn ọlọ́pàá tán tíráàkì mọ́tò mi síbi tí mọ́tò wà because nígbà tí wọ́n gba fóònù lọ́wọ́ mi wọ́n ń pe ìyàwó mi pé tí ò bá mú iye báyìí wá wọ́n máa pa mí wá lọ sọ̀kú mi síbi kan kíní kan. Nígbà tọ́lọ́run bá wa ṣe ogun yẹn ta lọ sí police station tí mo lọ open case àwọn ọlọ́pàá ń sọ fún mi wípé àwọn mọ àwọn tí wọ́n jẹ́ wọ́n ti fà àwọn ọlọ́pàá ló dárò wọn èmi ò mórúkọ wọn dárúkọ wọn fún mi àwọn ọmọ Igbo. Hello sir. Náà lórí ọ̀rọ̀ tó. Hello sir. Hello. Oh my God. Hello sir. Mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín. Okay, mo fẹ́ pick kankan nu ọ̀rọ̀ tán ìgbésí ayé yín yẹn. Yes sir. Báwo ni wọ́n ṣe kidnap yín? Sorry. Bó ló ṣe wáyé? Ẹ ṣé because níbí báyìí èmi máa iṣẹ́ tí mò ń ṣe mo máa ń kọ proposal because mo partner pẹ̀lú àwọn NGO níbí báyìí àwọn NGO because ara nǹkan tó gbé mi kúrò ní Nàìjíríà tí mo fi wá sí South Africa nìyẹn. Mo kọ́kọ́ wá fún training master facilitator training. I was working with an NGO in Nigeria. Ìgbà tí mo dé ìlú mo wá sí training mo wá padà sí Nàìjíríà. So ìgbà tí mo padà sí Nàìjíríà ká bẹ̀rẹ̀ project ní kọ́mọ ní NGO tí mo ti ń ṣiṣẹ́ nígbà tá a parí project mo wá wò pé visa mi kì wà valid jẹ́ kí n lọ sí South Africa. Mo wá padà wá sí South Africa so mo wá partner pẹ̀lú àwọn organisation tí mo ti wá ṣe training gbà yẹn so mo máa ń kọ proposal yẹn tá bá bá wọn kọ proposal because wọ́n lack so mo máa ń bá wọn put up proposal láti lè apply fún funding tó máa ṣe àwọn community project ibẹ̀ lèmi náà ti máa ń rówó tí bá wọn gba international funding wọ́n á fún mi ní percent àwọn tó bá dẹ̀ fẹ́ kí n bá wọn facilitate wọ́n á fún mi ní iṣẹ́ màá facilitate kí n kọ report fún wọn after project wọn nǹkan tèmi ṣe nìyẹn. Bó ṣe mọ̀ wípé àwọn Naija tó mọ̀ mí nígbà tí mo wọlé wọ́n wò pé ẹni ìṣẹ̀ṣẹ̀ wọlé kò tí ì lo ọdún mẹ́ta nílùú ó ti ra mọ́tò ó ti wà òkè wọ́n wá wò pé báwo ló ṣe jẹ́ so èèyàn kan ló kàn déédéé pè mí lọ́jọ́ kan ló bá ní àwọn fẹ́ rí mi àwọn gbọ́ wípé mo máa ń bá wọn kọ proposal kíní kan mo dẹ̀ ní òótọ́ ni ó wá ní òun fẹ́ rí mi àwọn ní NGO kan táwọn fẹ́ dálẹ̀ wípé ṣé kí n bá wọn kọ but àárọ̀ ọjọ́ yẹn tèmi jí kí n tó kúrò lé nǹkan kan sọ fún mi wípé in fact ìgbà tí mo jí láàárọ̀ tí mo ṣe prayer tán gbogbo mo sọ fún ìyàwó mi mo ní nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀ sí mi pé ara ń fún mi ìyàwó mi ní kí n má máa sọ̀rọ̀ bẹ́yẹn wípé wáyé tí mo ṣe ń sọ mo ní bọ̀ dára ṣe ń ṣe ní yóò dá aṣàbọ̀ sí mọ́tò mo drop ìyàwó mi sí ibi iṣẹ́ nígbà tí àwa dé ibi iṣẹ́ ìyàwó mi tí mo já ìyàwó mi sílẹ̀ tán ìyàwó mi wọ́n á sọ fún ìyàwó mi pé ẹni tí ó lóun fẹ́ rí mi yẹn òun ló pè mí sí yìí o ìyàwó mi ní kí n lọ bá but nígbà tí mo máa débi tẹ́ni yẹn fún mi wípé kí n ti wá bá òun bí mo ṣe ń drive wọnú mọ́ọ̀lù yẹn ara yẹn tún sọ̀rọ̀ fún mi mo wá pe ẹni yẹn mo ní èmi ti wà níbi tí ẹni kí n ti bá yín o wípé èmi ò rí ọmọ láwọn ń bọ̀ pé kí n dúró dà wọ́n ìgbà tí mo dẹ̀ ti dúró bíi 10 minutes tí mi ò mọ èmi kàn drive àṣé gbogbo bí mo ṣe ń wọ àṣé wọ́n ń tẹ̀lé mi èmi ò mọ̀ ìgbà tí mo jáde nínú mọ́ọ̀lù yẹn pé kémi bọ́ síbi robot traffic light la máa ń pè robot níbí báyìí mọ́tò yẹn kàn cross mi mọ́lẹ̀ ni wọ́n kàn yọ̀bọ̀n wọ́n kàn jáde nínú mọ́tò láàárọ̀
nǹkan bí aago 9 àárọ̀ wọ́n kàn yọ̀bọ̀n wọ́n dẹ̀ jáde nínú mọ́tò àti bí gan fúnra mi mo ṣí ilẹ̀kùn mọ́tò mi pé kí ló ń dé ìgbà tí mi ò jẹ́ anybody lówó tí mi ò dẹ̀ gbà nǹkan kan kí n tó mọ tó ń ṣẹlẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí náà mi wọ́n gbé mi wọ́n sọ mí sínú mọ́tò tiwọn wọ́n daṣọ bò mí lórí wọ́n ṣe wà mí lọ nìyẹn ìgbà tó máa wà mí lọ tó máa gbé mi débi tó ń gbé mi lọ àwọn ti máa ń gbúrò mi ìgbà wo lèmi wọ tèmi ti ra mọ́tò pé ṣé mi rò pé mi nìkan lèmi wá èmi wá mẹ́kọ̀ owó nílùú yìí ni gbogbo tèmi ti mẹ́kì yẹn àwọn máa gbà lọ́wọ́ mi iṣẹ́ táwọn ń ṣe lélẹ̀ àwọn ń lọ sí London lọ gbéyàn àwọn lọ Cape Town lọ gbéyàn àwọn ṣe kíkọ èyí làwọn máa gba gbogbo àwọn máa gbowó lọ́wọ́ mi wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ná mi tó ń kó gìbò mi níbi tó ti mi mọ́ lọ́ gba gbogbo káàdì tó wà lọ́wọ́ mi àti káàdì ìyàwó mi èmi ò dẹ̀ kí ń mọtí mi ò mu sìgá káàdì tán wá tó gbà lọ́wọ́ mi yẹn ló ń fọ́ọ̀sì mi pé kí n fáwọn ní pin number mi wípé kán lọ máa withdraw wọ́n ṣáà number yẹn ibi tán ti máa ń ta wọ́n pè bẹ̀ ní liquor shop wọ́n ti ń ta àwọn ọtí wọ́n wá lọ swipe ọtí wọ́n lọ swipe ọtí náà ibi tán ti ń swipe ọtí yẹn ìyàwó mi ló ń gba alert lórí fóònù yẹn torí káàdì tó wà lọ́wọ́ mi gbà yẹn káàdì ìyàwó mi ni ọ̀rọ̀ yẹn yé yíṣà ó yé mi káàdì ìyàwó mi ni so ìyàwó mi wá rí pé mò ń swipe ọtí black label bàbá yóò kì í mu tíì báwo ló ṣe máa swipe black label ara wa fóun náà pé irọ́ o kò lè jọ́kọ̀ òun ló ń ṣe irú eléyìí ni ó wá pè sórí fóònù mi pé dàdí kí ló ń ṣẹlẹ̀ wáyé tó ṣe ń rarú ọtí bá tó ń rọtí bá láàárọ̀ kùtùkùtù òun mu tíì àwọn wá gbé fóun wá ní ọkọ ẹ̀kọ́ o àwọn ti mú àwọn ti ṣe gbá o tó bá mú iye báyìí wá àwọn máa pa ni agégédé kan kún nìkan ibẹ̀lẹ̀ yẹn ti mọ̀ ó ṣàṣàrí blọọkù káàdì yẹn òun ló wá pe àwọn ọlọ́pàá ó wá pe tracker company mọ́tò wa so olúwa sọ fún wọn pé wọ́n ti kidnap ọkọ̀ òun pé nǹkan báyìí ni wọ́n dẹ̀ ń demand àwọn tracker wa bẹ̀rẹ̀ sí ń track mọ́tò yẹn kiri so wọ́n wá track mọ́tò yẹn sí hospital tí Mandela kú sí wọ́n lọ park mọ́tò yẹn síwájú hospital tí Mandela kú sí so wọ́n track mọ́tò dé but ibi tó wá fi èmi sí ó wà ní ìsàlẹ̀ street yẹn but wọn ò mọlé yẹn so àwọn ọlọ́pàá wá wò wípé ohun tó fi lè mú mọ́tò yẹn wà ní bíbá wọn ò dẹ̀ ríyàn kankan nídìí mọ́tò but àwọn ọmọ Igbo yìí wọ́n fìyàn ṣọ́ mọ́tò so àwọn wá wò pé ok ohun tó fi lè mú mọ́tò wà bí wàá jẹ́ pé ẹni yẹn tán gbé kò lè jìnnà sí eré àbíbá wọ́n wá bẹ̀rẹ̀ sí wọlé sílé ẹni tó wá fi ṣọ́ mọ́tò òun ló wá pè wọ́n ló sọ fún wọn wípé police don dey enter house to house so mokuna release that guy o e be like say in car torí mọ́tò tuntun ni nígbà yẹn ìyàwó mi ló dẹ̀ṣẹ̀ ra mọ́tò yẹn gbà yẹn pé e be like say the car get tracker o ni wọ́n ṣe wá tì mí jáde nínú ilé àwọn gan ló fún mi kọ́kọ́rọ́ mọ́tò àwọn gan ló náwó ibi tí mọ́tò wà sí pé mọ́tò wà nísàlẹ̀ ń bẹ́ẹ̀ pé kí n lọ gbé mọ́tò mi kí n máa lọ ibi tẹ́mi ti ń padà lọ tí mo lọ síbi tí mọ́tò bọ̀ bẹ́ẹ̀ mo pàdé àwọn ọlọ́pàá àti ìyàwó mi tí wọ́n ń bọ̀ tó ń pàdé mi ìgbà tí mo máa gbé táwọn ọlọ́pàá máa pàdé mi pẹ̀lú ìyàwó mi wá sọ fún mi pé ọkọ̀ òun lélẹ̀ tó wá bí mi pé níbo ni wọ́n mú mi lọ nígbà tí mo máa mú àwọn ọlọ́pàá délé yẹn security tó ṣílẹ̀kùn fún mi tí mo fi jáde nígbà tí mo máa àwọn ọlọ́pàá débẹ̀ ó sọ fún àwọn ọlọ́pàá pé òun ò rí mi rí ó lóun ò mọ̀ mí ó lóun ò rí mi rí ẹni tó ṣílẹ̀kùn fún mi but luckily for me building tí wọ́n gbé mi lọ yẹn ìsàlẹ̀ building yẹn torí bí 4 or 5 story building ni ìsàlẹ̀ building yẹn ọmọ tó máa ń gẹrun fún mi ọmọ Yorùbá ni ṣeun lórúkọ ọmọ yẹn ṣọ́ọ̀bù ẹ̀ wà ń falẹ̀ ń bẹ̀ ọmọ yẹn dẹ̀ dá mọ́tò yẹn mọ̀ ó dá mọ́tò tí mo wà mọ̀ mọ́tò ìyàwó mi ó dá mọ̀ nígbà yẹn so ọmọ yẹn rí nígbà tí wọ́n wa mọ́tò yẹn wọlé ọmọ yẹn ní mọ́tò bọ̀dá Yẹmí lélẹ́yìí but àwọn boys tó wa mọ́tò ìwọlé iṣẹ́ burúkú tó máa ń ṣe ṣé kò ṣe pé wọ́n ti gbé ẹ̀gbọ́n ẹ̀ ọmọ yẹn gan try láti pè mí ó try láti pe nọ́mbà mi but wọn ò gbé because ó dà pé wọ́n mọ ọmọ yẹn náà so wọ́n rí pé ọmọ yẹn ló ń pè mí wọ́n rí orúkọ ẹ̀ wà lórí fóònù mi wọ́n rí pé so wọn ò gbé kọ́ọ̀lù ti díẹ̀ ọmọ yẹn ń try láti pè mí but later lọ́mọ yẹn ṣẹ̀ wá ń ṣàlàyé fún mi nígbà tí adébẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá wípé òun rí tí wọ́n wa mọ́tò ìwọlé bọ̀ tó ń rí pé mi kọ́ mo wa mọ́tò wọlé ibẹ̀ lára gan ti ń fún òun so ẹ̀sà ṣe rí àwọn ọmọ Ìgbò wọ́n ti dá wàhálà lẹ̀ sí ìlú ìgan wọ́n ti sọ Nàìjíríà lórúkọ now ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀ ń ṣe program lé lórí tí mò ń wò lálẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́bàdé yìí sà ṣé mọ̀ wípé ẹni tí wọ́n fi jẹ ọba yẹn nílẹ̀ Ìgbò tẹ́ bá lọ wọrí YouTube sà ẹ̀ rí i pé ó ti make statement tó dẹ̀ make now ó ń sọ wípé àwọn Yorùbá ó láwọn ni wọ́n ń dá wàhálà yẹn lẹ̀ pé àwọn ni wọ́n lọ sọ wípé Ìgbò ń jọba kí ló kan Yorùbá nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀. ẹni tí gbogbo èèyàn rí lè. thank you now nǹkan tó ń sọ ẹni tó fi gba gangan tẹ bá lọ òun sọ fún sà ẹ bá lọ wọrí YouTube ó ti make statement mo ṣe wo tán nírọ̀lẹ́ yìí ni kó tó di pé mo tún ní ìsìn program tẹ́yìn ṣe. ó ti make statement ó rojọ́ mọ́ Yorùbá lẹ́sẹ̀ nísìn. now ó ti Igbo ti fẹ́ sọ di Yorùbá and Igbo problem
because there is a particular guy tó kọ́kọ́ bring up issue yẹn sà tó jẹ́ ọmọ Yorùbá tó bring up pé this is going to cause trouble now àwọn Igbo ti ń threaten ẹni yẹn ní South Africa ń bí báyìí nǹkan tá à ń face pẹ̀lú àwọn Igbo ní South Africa nìyẹn. Now ṣé mo pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sí tẹ bá jẹ́ Naija tẹ bá fẹ́ travel mo fẹ́ travel wá sí Naija tẹ́lẹ̀ ní early February but we now discover wípé tá bá dé airport tá bá ń jáde wọ́n lu passport wa ní verification on arrival àwa ta níwèé o èmi níwèé o ìyàwó mi mo ti ṣèwé o tó bímọ fún mi o ọmọ nílùú ni o tí mo fẹ́ ní ṣùlọ́kà ni o but ṣáàrí verification on arrival yẹn tó bá ti lù mórí passport yín ẹ̀sà tẹ́ bá ti jáde ẹ̀ lè wọlé mọ́ o. So irú àwa tàti wá ní investment irú èmi tí mo ra lé sí bíbáyìí tí mo ní family sí bíbáyìí tí mo ní gbogbo life saving mi bíbáyìí ló wà màá wá jáde pé mo fẹ́ lọ sílé lọ wo àwọn òbí mi nílé ìyá mi ṣì wà life ní Naija mi ò lè lọ torí tí mo bá fi ìlú ilẹ̀ mi ò lè wọlé mọ́ nítorí nǹkan táwọn ọmọ Igbo ti dá sílẹ̀ fún wa ní South Africa majority of àwọn ọmọ Igbo ìsà wọn ò níwèé oògùn olóró ni wọ́n ń tà ní early January mo sì fi Pretoria lèmi wà mo fi Pretoria sílẹ̀ mo lọ parí ìjà fún ará church mi kan tó gba ọmọ Igbo sílé ní another province tí wọ́n sọ fún ọmọ Igbo yẹn pé dandan kó kúrò nílé àwọn báwọn ò fẹ́ nílé wọn mọ́ tó yọ̀bọ̀n sí ẹni tó nílé tó gbà sílẹ̀ wípé kò sí nǹkan kan tó lè ṣe fóun. àwọn èèyàn wá láti wá gbé mi àwọn pípín yẹn láti wá gbé mi pé nítorí pé mo jẹ́ Naija wípé kí n jọ̀ọ́ kí n wá tẹ̀lé àwọn lọ wípé ká lọ sort issue out it was a 4 hours journey mo drive mo fi family tèmi lẹ mi ò mọ ọmọ Igbo yẹn rí díẹ̀ ẹni tó wá gbé mi ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́ church member mi nígbà tí mo débẹ̀ ẹ lè believe pé ọmọ Igbo yẹn ó ti pé àwọn Igbo ẹgbẹ́ wọ́n ti hang around but èmi bí pé èmi jẹ́ Naija mo mọ orú èèyàn tí wọ́n jẹ́ mo pe bọ̀bọ́ yẹn sí kọ̀rọ̀ mo láti pe bọ̀bọ́ yẹn sí kọ̀rọ̀ pé mo ní ọ̀gbẹ́ni inú onílù lẹ wà wọ́n ṣe báyìí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má sọ wá lórúkọ ó ní àwọn tí a rò pé wọ́n ń gbógun bọ̀ ni gbogbo àwọn guys tèmi rí tí wọ́n dúró sọ gbogbo wọn lọ́nìbọn in fact ó tún ṣí aṣọ ẹ̀ sókè ó tún fìbọn hàn mí. nílùú onílùú why are we like this? àwọn ọmọ Igbo ikọ̀ náà lọ́ máa lọ sínú abúlé wọn wọ́n máa lọ mú àwọn ọmọ Saudi láti inú abúlé wọ́n máa mú wọn wá sí ìgboro wọ́n máa fi wọ́n ṣe prostitution ẹ máa fi wọ́n ṣe prostitution. ẹ bá pè láṣẹ́wó torí social media. ẹ bá pè láṣẹ́wó tàbí nàbì torí social media prostitute ẹ dárúkọ yẹn. wọ́n máa fi wọ́n ṣaṣẹ́wó ara tí a lè dá nílùú wa ẹ̀sà èmi àti yín mọ̀ wípé ní ilẹ̀ Igbo kò sí ní anywhere ní ilẹ̀ Igbo tí èèyàn kan máa jáde tó máa lóun fẹ́ jẹ ọba Yorùbá nínú ilẹ̀ Igbo. mi rò bọ́ possible. kò possible but ẹ̀yin ní South Africa ẹ fẹ́ máa impose ṣé illiteracy òun ni problem àwọn people yìí ni àbí ṣé illiteracy ni àbí ìgbéraga ìta. àwọn Igbo sọ wá lórúkọ àwọn Igbo ti sọ wá lórúkọ ṣẹ́dẹ̀ níbi tí wọ́n bá ọ̀rọ̀ yìí lọ́sìn sáà èmi fẹ́ kẹjẹ káwọn tó wà nílé kan mọ̀ àwa ṣẹ́rí tó bá di wàhálà tán kò ń ṣe Igbo nìkan ló máa bá o gbogbo àwa ta jẹ́ Nigerians la save o because wọn ò dá Igbo mọ̀ yàtọ̀ bẹ́ẹ̀ ni o gbogbo àwa ta jẹ́ Nigerians la save o because àwọn púpù ṣẹ̀tẹ̀ wá rí area bíi tí kìíní yẹn ṣẹlẹ̀ sí sà area bíi tó ṣẹlẹ̀ sí wọn ń gbọ́ wọn ń gbà wọ́n dàbí Haúsá ni o ẹ lọ ṣe investigation dáadáa kẹ́ béèrè àwọn tribe yẹn wọ́n dà àwọn side àwọn Zulu yẹn ni go ni wọ́n gbọ́ kàn mú ṣùgbọ́n náà lè ti rí sample ẹ mọye ilé tí wọ́n ti jó lémi ẹ mọye buses wọ́n ti jó ó lè dọ̀lá sí kọ́ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn lọ they don't care. And I want to categorically tell you, sir, South Africans are not wicked people. They are very well accommodating and loving people. It's not because I'm married to a South Africa. I'm saying this. I have lived with them. Ibi tí mo ra lé sí èmi nìkan ní Naija. Èmi nìkan ni foreigner tó wà láàrin wọn. Mo dẹ̀ ti ra lé yẹn tí mo lọ ọdún tó ń bọ̀ ló máa tọ́dún mẹ́wàá tí mo ti ra lé tí mo dẹ̀ ti wà láàrin wọn. I am a member of the community leader. Wow. In my own community. Naija dẹ̀ ni mí. Tẹ́ bá dé àdúgbò mi. Tẹ́ bá lẹ́ ń béèrè Mr. Yemi kò sẹ́ni tó mọ̀ mí. Tẹ́ bá lẹ́ ń béèrè Mr. Emmanuel kò sẹ́ni tó mọ̀ mí. Tẹ́ bá lẹ́ ń béèrè Muruti pastor ló ń pè bẹ́ẹ̀ ọmọdé àtàgbà wọn mú yín délé mi. Wow. Kí ló dé táwa Naija ká máa sọ̀rọ̀ wa lẹ́nu. Àwọn Yorùbá náà ní tiwa o. Bẹ́ẹ̀ni. Wọ́n ní tiwọn o but Yorùbás are not like this. Tí Yorùbá ní pé Yorùbá lè ṣe party wọ́n lè máa pariwo wọ́n lè wà lousy.
But our two Yorubas are not into this. Esa, ewo, our government you are wọ́n ní láti ṣàtúnṣe o. All right. Wọ́n ní láti ṣàtúnṣe o. God bless you. Our government needs to intervene. God bless you. Because if this thing aggravates beyond this, it's going to be a problem. God bless you, Baba. Thank you, sir. All right, sir. Thank you, family. Yeah. Now, bí wọ́n ṣe tí wọ́n bá yé ọmọ Nàìjíríà jẹ́ ní Dubai náà lélẹ́yìí o, ní United Arab Emirates. N tó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fẹ́mi ò ní wípé àwọn èèyàn tí wọ́n ń ṣe bí sí wọn ò dá Ìgbò mọ̀ yàtọ̀. Wọ́n á wá fi tí wọ́n kó bàrán káàárọ̀ òjíire. Ọmọ Yorùbá tí ń lọ jẹ́jẹ́, ọmọ Yorùbá tí ń ṣe business tiẹ̀ jẹ́jẹ́, ọmọ Yorùbá tí ọ̀kọ́jà yẹ wọ́n fi tí wọ́n kó bá wa, wọ́n fi tí wọ́n kó bá àwọn èèyàn wa, wọ́n fi tí wọ́n sọ àwọn èèyàn wa dẹ́ni ẹ̀yìn ba business wọn jẹ́ àtọ̀pọ̀lọpọ̀ nǹkan. Gbogbo mọ́tò tán Dáná Sùn yìí mélòó ni tọmọ Ìgbò gangan bẹ̀? Ṣé kò sí tọmọ Yorùbá ń bẹ̀? Ta ni ọ̀rà míì fáwọn yẹn? Njó ni wọ́n ra mọ́tò gangan. So gbogbo àwọn nǹkan yìí ló ń fẹ́ èrò tẹ́ bá ń gbọ́ orí ètò ó gbèrò gbangba ni. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó ṣàánú wa. Pẹ̀lú àwọn ẹ̀yà tá a fún ní wàhálà tí ń fún wa wàhálà. Ẹ̀yà tá a mọ̀ yá wọn rí tí wọ́n fẹ́ jẹ́ káwọ́ nísinmi. So pápápá ọ̀rà ń gbẹ́ nìkan ra síkà fún mi lẹ́ẹ̀kan. Ọ̀tún Malaysia, God bless you sir. Mo rọ́wọ́ yín ò pẹ́ ra síkà fún mi o. Ẹsẹ̀ mi lọ́wọ́ lónìí ní mọ̀ bànújẹ́. Pápápá dandan ni kí n bá nǹkan tí mò ń kà yìí dandan ni kí n bá délẹ̀. Torí pé àwọn pọ́ìntì pọ̀ ń bẹ̀. They went further, though, and they said that they are going to encourage their brothers and sisters in Nigeria, in their hundreds of thousands, to come and establish a homeland in this province. Can you imagine that? In tí wọ́n dánwò ní Ghana ń jò ní tí wọ́n láwọn ọ̀rà lẹ̀ 50 acres. Àwọn máa wá ní Igbo community ní Ghana. The same thing náà ni wọ́n practice ní South Africa yìí. Why? Ẹ̀yà Igbo. Kí ló dé tẹnu kìí sìn lára fọ́kè mú yín? Ntẹ́ ìsìn ní Nàìjíríà ètò ti gbé lóde. Ìṣe ilé ni orù wọn dé ta o. Ìṣe ilé ni orù wọn dé ta o. Àwọn ọmọ Ìgbò oníṣẹ́ ẹ̀bù mo ń wí tó. Kí ẹ gbọ́rọ̀ sí ìyá yín lẹ́nu àti bàbá yín o. Àwí ìgbọ́ yín máa ń pọ̀ jù. Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? So, that is not going to happen. Because this province is not up for the taking. Here are our traditional leaders behind me. We respect them. There are 5 kingships that are respected by the president, inaugurated and recognized by our president and our constitution. The protesters also dismissed claims reportedly attributed to the Nigeria diplomatic mission that the coronation was merely symbolic. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n fẹ́ jẹ àwọn ẹni ẹlẹ́ni lóje. Wọ́n ní ó wà symbolic, that is fún ìdánimọ̀ lásán ló wà fún àṣà lásán ló wà fún kò ní mí nìkan dàbí alára. So I want to go further to say that the embassy of Nigeria said that it was just a customary thing. Can you imagine? That means ọmọ Igbo ń bẹ ní embassy yẹn nu. Wọ́n dẹ̀ sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Igbo bẹ́ẹ̀. Joshua bá ń wá náà kan síbi ó ti fẹ́ máa dark bá ń wá náà kan síbi. So wípé miẹ oyè lásán ni kò ní túmọ̀ kankan dàbí alára wọ́n kàn fi ń ṣeré ni fún àṣà ló wà fún nǹkan kan ló wà fún àwọn yẹn ní ojú bẹ́ẹ̀ lọ. We have taken great exception to the disrespect and the provocation of this coronation, and we want the Nigerian government to come out strongly against it. Ó wá kú bá àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe jáde wípé àwọn ọmọ ń pẹ́ o àwọn ò sì lọ́wọ́ sí o. So kí ẹni tó bá lọ́mọ ń bẹ̀ kí wọ́n fi ewé ọmọ mọ́mọ́ wọn létí. Yes, ẹ bá ní èèyàn ń bẹ̀ kí wọ́n pe mọ̀lẹ́bí wọn sí àkíyèsí. Ìkùrọ̀ lẹ wá rà bó lọ́mọ ẹran sì dénú gbá yín. Wọ́n lè lùbọ́ lẹ̀ ń tà ń bẹ̀. Ẹ ń bá ṣe tọ́jẹ lọ orí bá ṣe. Ẹ ń bá ṣe tọ́ka àgbákò láti bẹ̀ orí bò náà ṣe. So more importantly, we want our government to make an ambiguous statement about their respect and recognition of our existing traditional leaders, and that they will never respect a kingship belonging to the Igbo nation in the Eastern Cape or in South Africa. In a separate address
Prince Shanti Shikau from the Amateur House of Traditional Leaders reinforced calls for immediate government action, describing the incident as a direct violation of South African sovereignty and legal framework. He said, and I quote, "I want to highlight that our sovereignty is true to the statutes and dictates of the Constitution of South Africa and the laws governing this country. No one can come from wherever that person comes from and come here and undermine the authority of this country, especially this kingdom. We are led here by King Vululu and the Sandy, who is the great-great-grandchild of King Palu Kakos. Shigao demanded the expulsion of all individuals involved in the coronation regardless of their immigration status." Bóyá wọ́n níwèé o àbí wọn ò níwèé o, wọ́n ní kí wọ́n dá wọn padà lé. Ẹ rán wọn lọ bí tí wọ́n ti wá. Kí wọ́n tó bàlú ìjẹ́ ẹja kọ́kọ́ bá yé wọn jẹ́ ná ká dá wọn padà. Ó dàbí pé kò tẹ́ wọn lọ́rùn pa gbà wọn láàyè síbí. Okay. Bóyá níwèé àbọ̀n níwèé wọ́n wọlé legally àbọ̀n wọlé illegally ẹja lé wọn padà. Okay o. Secondly, we are appealing to our government to look at hospital shops, including businesses that are run by the foreigners, to see whether these foreigners are documented or not. Ṣé rí ń tẹ́ kúlé ayé ara yín sí? Ṣé rí ń tẹ́ kó àwọn èèyàn tó kù sí? Wọ́n láwọn ń rọ̀jọba wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé ìtajà yín, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé yín, kí wọ́n máa béèrè lọ́wọ́ yín ṣé níwèé àbẹ́ẹ̀ níwèé, àwọn ìwé ìgbélú yín dà, ìwé tẹ́ fi wọlé, ìwé àṣẹ tẹ́ fi wọlé, ìwé àṣẹ ìrìnnà tẹ́ fi wọlé dà. Wọ́n ní kí ìjọba ọmọ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín, ojú yín máa tó bó, gbogbo gàlígàlí yín máa tó rọ̀, èjìká yín tó lọ sókè yóò tó wálẹ̀. Thirdly, in rural villages, we have people who are running spaza shops and hardware stores who are also foreign nationals. He warned that failure by authorities to act could trigger unrest among local communities. We are appealing to the law enforcement authorities to immediately deal with those before people can take the law into their own hands. No one can undermine our authority. We have been visiting various countries in the world, and we have never undermined anyone's authority. Shigawe accused foreign nationals, particularly Nigerians of Igbo descent, of undermining traditional leadership structures and destabilizing the region. This event of the past week really shows that these foreign nationals, especially the Igbo people from Nigeria, undermine the authority of our kingship. And they want to see this country in turmoil. We want to avoid turmoil because we will really take up arms if this is not immediately attended to. Ṣé gbọ́dọ̀ báyìí? Wọ́n gbé Jagamu jáde. Bí ìjọba bá kọ̀ tí ò gbé gbèsè tó yẹ kó gbé. Tí Jagamu bá jáde, iná ò ní mójú ẹni ọ̀dá. Reiterating the demand for deportation, the protesters stressed that the coronation had no legal or cultural legitimacy within the context of South Africa's traditional governance system. Hence, he said, and I quote, "Hence, we are appealing to our government to take these people out of the borders of these countries." Ẹgbọ́n nǹkan báyìí. Wọ́n ní gbogbo àwọn tó kópa nínú ìfinijóye wọn pátápátá kí gọ́ọ̀mẹ̀ntì àwọn ó tì wọ́n sẹ́yìn bọ́dà kí wọ́n máa lọ. Out of the borders of this country, especially those who participated in this uncalled for event of coronating a king in another territory that belongs to a king. To a king. The issue here, which a lot of people had raised, and of course traditional leaders had raised, was that what had happened in the previous weeks, seeing that video of a so-called Nigerian king being installed in his position here in East London of Kukumba City, showed you know that it was undermining traditional leadership in the Eastern Cape. Shigao described widespread anger among local traditional authorities, institutions, saying the incident had deeply offended indigenous authority structures. He said, and I quote, "Indeed, we are really pissed off with the circumstances of the past weeks. We really feel undermined because there is no one who can really undermine someone's sovereignty. This is the territory of Amakosa, led by King Vululu and the Sandy from the Amakakabi house, which is the right-hand house of King Polo." He added that traditional leaders across different houses share the outrage. He said, and I quote, "I'm coming from the great house of the King Paulo,
which is the Talega House, but I am not here to represent the Talega House, but as a traditional leader who is leading a mature local house, I am really pissed off, including the membership of the house that I lead, that Nigerians especially could come to the territory of King Sandu and claim to have a king here. Once again, the protester called for swift deportation measures. They said, and I quote, "We are appealing to our government to really make it a point that whoever found part of the event is taken out of the borders of this country with immediate effect, because no one can really undermine the authority of our king." He further linked the issue to broader concerns about undocumented migrants and alleged criminal activities. He said, and I quote, "Also, we are aware that most of the foreigners are involved in drugs. We want our law enforcement authorities to make it a point that they check whoever is here, especially the foreigners, whether they are on drugs, and those who are trading illegally, including, those who are running spaza shops, whether their spaza shops are legal or not. If our government can really take us seriously, the controversy has reignited long-standing tension in South Africa over immigration, economic competition, and the role of foreign nationals in local communities. It also raises complex legal questions about cultural expression, diaspora identity, and the limits of traditional authority within a constitutional democracy. Now, tẹ́ bá rántí, mi ti kàdílẹ̀ o, tẹ́ bá rántí lásìkò kan, àwọn ọmọ South Africa wọ́n complain bí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tó yẹ káwọn ó ṣe ńlá àwọn ọmọ Nàìjíríà ń ṣe lọ́dọ̀ àwọn, especially àwọn ẹ̀yà Ìgbò. Àwọn ẹ̀yà Ìgbò nígbà náà wọ́n máa ń ṣe àṣejù to the extent pé wọ́n máa ń jẹ àwọn South Africa wọ́n dẹ̀ tó fi máa hàn wọ́n bí kan fowó flash àwọn girlfriend wọn, kan fowó gbàyàwó wọn, kan fowó báyàwó wọn lò pọ̀ nǹkankan, gbogbo yẹn ń bí àwọn ọmọ South Africa nú nígbà náà. Òun náà ni wọ́n tún try láti sọ bí pé gbogbo nǹkan tó yẹ káwọn ọmọ mú sọ̀rọ̀ làwọn foreigners mú sọ̀rọ̀. And again, ọ̀pọ̀lọpọ̀ business ni wọ́n ṣe lọ́dọ̀ àwọn tó jẹ́ pé kò wà lẹ́gà. Mo ibi bọ́ọ̀lù ń bá ti báyàn ṣe tó gbin sutísù rẹ bá ta bó o bá fẹ́ jẹ́ ó yẹ kó o fọ́ bò jẹ ní má jẹ́ kára àtọ́ mọ̀ pé wọ́n bá ní kí ló ń jẹ́ kó o kàn sọ pé èmi máa ń dán bárúgbò mi ó ṣe rí wò mọ́ ni mò ń jẹnu ẹ mọ̀ pé téyín bá ti yọ wọ́n lé yín ò ní èrìgì lókùn téyín ọmọ jẹ mo kàn ń jẹnu báyìí ni mo fẹ́ mọ̀ bọ́yá bárúgbò mi ó ṣe rí mi bá darúgbó n bá ní wọ́n rà ń gbé nǹkan bẹ̀lẹ́ ẹ̀kẹ́ ń bo mo wù kẹ́ni bí sọ ẹni bá ta sí la dọ́ọ̀bù jẹ ẹ̀yà Ìgbò kọ́ o bí wọ́n ṣe káàkiri nu bọ́ bá sọ̀rọ̀ ń pa wọn ọmọ Yorùbá kan tọrọ òye àwọn náà ni ó jáde pò kìbí ìgẹ́ta tán àwọn náà ni wọ́n mọ ìgé ṣe àwọn náà ni wọ́n mọ bí àkílódé tó kórìíra wọn Mr. Awe Konko kò yẹ kẹ́ ẹ kórìíra ẹ̀yà tí ò fẹ́ràn ẹ̀yà tèmi bó mo fẹ́ fẹ́ràn wọn. so pápákọ̀ jẹ́ kí n bá délẹ̀ kí n fẹnu ètò ilé egun lẹ̀ okay o ti ẹ̀ ti délẹ̀ gan. If our government can take us seriously. So now, as of the time of filing this report, South African authorities are yet to issue an official response to the protester demands, while the Nigerian government has also not publicly addressed the escalation situation. Nígbà tí ilé ọba iṣu àtijọba South Africa àtijọba Nigeria wọ́n issue statement kí náà fẹ́ fi kún bí wọ́n bá issue statement. So àkàndá ọ̀rọ̀ Awíkonko Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ mí mọ́ ó bóyá mo rí èèyàn tó fẹ́ pè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o kọ́ mọ́ dàbí ẹni pé wọn ò fààyè lẹ̀ fún calling rárá. +234 904 851 9362 mo wá ń bẹ̀ yín ẹjẹ́ á sọ̀rọ̀ fún ṣẹ́jú kọ̀ọ̀kan tí ìbá ti sẹ́ni tó wà ní South Africa tó rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ fún wa ní àkáǹtì ẹ̀ àwọn yẹn ló lè sọ̀rọ̀ pẹ́ díẹ̀ but afẹ́ dá sí ẹjọ́ jẹ́ ṣẹ́jú kan bí n bá rí èèyàn méjì àbí mẹ́ta tó fẹ́ pè má pìkẹ́ +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362. Pàápàá bí n bá rí kọ́ ń wọ́n máa lọ torí mo sì tún padà bọ̀ fún ètò míì. Yes, mo sì ń padà bọ̀ fún program míì. Tọ̀rọ̀ ti South Africa yìí kò sí dákẹ́lé lórí bẹ́ẹ̀ bá rí bí mọ́tò ṣe ń suná kẹ̀ o wọ́n ṣe ń tan náà mọ́tò kẹ̀ o ara ajé ó tààyàn o àánú ajé ó ṣèyàn o kọ́nà ó ṣàánú wa o. Ìṣẹ́jú kan ni wọ́n fi retí ìpè yín o bí wọn bá ti wá rí kọ́ọ̀lù láàrin ìṣẹ́jú kan èmi ó yọ̀ǹda kọ́ọ̀lù o
àgòyọ̀ǹda di gọ́ọ̀lù o. àgòyọ̀ǹda di gọ́ọ̀lù o. ìṣẹ́jú kan ok hello hello Hello. hello sir. I'm moving away from the. Yeah, let me move away from. All right sir. Yeah. Yes. mo wà pẹ̀lú yín sir. Ṣé ń gbọ́ mi? mo wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ni sir. Orúkọ mi ni Ọlá Olúkanì. all right sir. Ọ̀rọ̀ tó ń lọ yẹn ni mo fẹ́ dá sí. all right sir. Yes, lè mú wa. all right sir. Ó yà mí lẹ́nu wípé àwọn ọmọ Ìgbò wọn lọ́rọ̀ gbọ́. Tábà wo bí ọdún bíi ogún ọdún sẹ́yìn náà ìwà tí wọ́n ń wù ní káàkiri wọ́n ti wù náà lẹ́kọ̀ọ́ dáadáa. bẹ́ẹ̀ ni. Ní Yaba ojú orin nígbà tí Yaba ojú orin ṣì wà ń bẹ̀ tọ́jà yẹn wà ń bẹ̀. Àwọn obìnrin wa tó máa gba owó lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa fà wọlé tó máa lè pẹ̀. Ní Yaba ojú orin. wow. Àwọn oyè Yorùbá tó máa lọ rajà tó máa gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n ní fún lọ́jà kó tó di pé wọ́n clear Yaba ojú orin tí ò sí ọjà yẹn bẹ̀ mọ́. So gbogbo ìwà yìí yóò lè jẹ́ kí àwọn èèyàn wa trust wọn gan pé a fẹ́ fi wọ́n ṣe olórí nílẹ̀ Nàìjíríà ṣé ó lè jẹ́ ká trust wọn ṣé ìwà tó ń wù yìí káàkiri tó fi ń bà wá jẹ́ ṣé ó lè jẹ́ ká trust wọn pé ká fi wọn ṣe olórí. ṣé wọn ò ní gbalẹ̀ wa gan. Nítorí gbogbo ọ̀rọ̀ yìí ó yẹ kó ń ronú bóyá wọn ò kí ń ronú ní ọkọ̀ jẹ́ ni a jẹ́ ti lára wọn tó ti darapọ̀ mọ́ wa tó ń mọ ìwà wa tó ń mọ ẹ̀fọ́ṣe wa tó yẹ kí wọ́n lè fi ìṣe àti àṣà wa kọ́ ṣe ṣùgbọ́n kò bí ẹni pé akànyìn àgbàdo sẹ́yìn gbá kò yé mi rárá wọn fẹ́ gbẹ́kọ̀ọ́ wọn fẹ́ gbà. torí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ wọ́n ní mission ni. bí wọ́n ṣe ń ṣe wọn lè rú Nàìjíríà tó máa ń ṣe báyìí lọ wọn lè rú Nàìjíríà tó máa ń ṣe báyìí lọ wọn lè rú Nàìjíríà because a ní trust a lè trust gọ́ọ̀mẹ̀ntì lè rí wọn lọ́wọ́ because tó máa bẹ̀rẹ̀ irú wa tó ń wù ní South Africa yìí tó ń gbébọn sára yìí ìwà yẹn náà máa wù fún wa nílẹ̀ Yorùbá. lágbára Ọlọ́run wọ́n máa kọ́kọ́ sí bọ́dà láàrin oṣù kan wọ́n dẹ̀ kó gbogbo ọba tán fẹ́ kó wọlé. So ó yẹ kí àwọn tó dẹ̀ ń tún mi tó lọ́rọ̀ àwọn Yorùbá ni pé àwọn Yorùbá a máa fi ẹnu ṣe nǹkan. Ó yẹ ká ní àwọn kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kí wọ́n ní pé kán máa ronú bí nǹkan tá a fẹ́ ṣe kán dẹ̀ máa make sure pé a ṣe. bẹ́ẹ̀ni. àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wa ó yẹ ká ní àwọn kan tó jẹ́ pé wọ́n máa lọ bá wọn pé ok nǹkan báyìí la fẹ́ kẹ́ sọ ṣòfin lé lórí. kán dẹ̀ ká tó tù wọ́n lọ́rùn pé òfin yẹn gbọ́dọ̀ múlẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe òfin yẹn. Ẹ wo lórí ọ̀rọ̀ à ń finijoyè yìí tá a bá ṣe káàkiri ilé ìgbìmọ̀ aṣòfin wa pé a fẹ́ gbọ́ ìfinijoyè kankan nílẹ̀. kẹ́nìkan lọ lúmi kó ló ń fẹ́ joyè ńbẹ̀ kán àbọ́líṣẹ́. kọ́kọ́ àbọ̀lẹ̀ṣẹ̀ ìgbìmọ̀ ilé táwọn ọmọ Yorùbá ń ṣe ní Amẹ́ríkà mo fẹ́ kí ilé ìgbìmọ̀ aṣòfin wa nílẹ̀ Yorùbá kan stop ẹ̀. honestly káwọn ọmọ Yorùbá máa gbọ́ àwọn sọ̀rọ̀ àwọn jọba ní Atlanta àwọn jọba ní kíkan kọ́kọ́ sí gbogbo ẹ̀. Ó yẹ káwọn ọgbọ́n lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá kan stop ẹ̀. bẹ́ẹ̀ni àwọn kan wọn máa jọba ní ilẹ̀ abroad àti máa gba wọn ní ọba Yorùbá kò tó ń jẹ́ bẹ́ẹ̀. kò yé mi náà o. kò sí kò tó ń jẹ́ bẹ́ẹ̀ mo ní orí ọ̀gbọ́n tó máa ń pè rẹ̀ tó lọ́wọ́ akilẹ̀ tó ń káàkiri tàbá dẹ̀ ṣèwádìí gbogbo wọn dáadáa iṣẹ́ kíṣẹ́ ni wọ́n ń ṣe. A gbọ́dọ̀ gbà káwọn kan wá máa bà orúkọ wa jẹ́. kán máa fi tiwọn bà orúkọ wa jẹ́ kán máa fi tiwọn bà ẹ̀yà wa jẹ́. a lè gbà fún wọn. God bless you sir. kò sí mọ́ ṣe lè lówó tó owó kọ́ ni iyì owó kọ́ ni ẹ̀yẹ owó kọ́ ni ọmọlúwàbí. agbájé ló bá bẹ́ẹ̀ lóògùn fáǹfààní mọ̀lẹ́bí wọn nìkan ni. ìwà bẹ́ẹ̀ni. ìwà lẹ́wọ̀ ọmọ ènìyàn. bẹ́ẹ̀ni sir. ìwà lọ́wọ́ ọmọ ènìyàn. bẹ́ẹ̀ni sir. nígbà pẹ̀lú ọmọlúwàbí nìyẹn. God bless you sir. ọmọlúwàbí là wa. bẹ́ẹ̀ni. àwọn ò lè gbà káwọn máa fi owó bà orúkọ wa jẹ́ káàkiri. God bless you baba. mi ní wáyé tí o ẹ ṣe é pọ̀ sá. kò sẹ́ni tí ò lówó láàrin wa nítorí bá ti lè ń jẹun fúnra lára ẹ̀ tẹ́nìkan kan ò bọ́ olówó ni
owó àwọn owó kan bẹ gan tí ò sí fọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀. Hello Mr. Benson. Hello bàbá wí kókó. Ẹ kú dédé àkókò yìí sà. Àkókò yìí nìyẹn o. Àwa nìyí sà mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí mo ní program padà lálẹ́ yìí ni. Ẹ jẹ́ nǹkan sáré sọ just few things tí mo fẹ́ sọ. Ó yá sà. Ntọ́lọ́ tí mo fẹ́ kọ́ lọ ṣe fún wa ní Nàìjíríà yẹn bìkọ́ Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè ẹyọ kan. Bẹ́ẹ̀ni. Àwọn British náà ti dá wàhálà yẹn lẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn Hausa lárí tá ń sọ àwọn Igbo gan náà tó wá worst. Bẹ́ẹ̀ni. Yorùbá nìkan náà dẹ̀ ni Abia State lèmi ti sáàfù náà ní 2002. Lè rí ẹ̀yà kan kí wọ́n sùpọ̀ sójú kan nílẹ̀ Igbo láìláì wọ́n fún everybody káàkiri ni. Lè rí Sábó nílẹ̀ Igbo. Sábó ṣe wà káàkiri nílẹ̀ Yorùbá yẹn tó jẹ́ pé tíjà bá dé táwọn Hausa yẹn tó jẹ́ pé ó máa le díẹ̀ kẹ́ tó lè rí pé over power wọn. Igbo jẹ́kẹ́ ní ẹ̀yà kankan yàtọ̀ sí ẹ̀yà wọn kó sùpọ̀ sójú kan. Àwọn mọ́là tí wọ́n ń ta súyà ẹ máa rí kan bí kẹ́ tó rí míì ẹ tó débi almost 30-minute drive. Bó ṣe wà nílẹ̀ Igbo nìyẹn. So ẹ̀yà Yorùbá ẹ̀yà ọmọlúwàbí ni níbí náà ńkọ́ àwọn náà ń ba gbogbo òlú jẹ́ káàkiri. So Ọlọ́run bá wa pín Nàìjíríà yẹn ẹ ti rí pé pínpín ló dá ká fún Nàìjíríà because we are from different cultural backgrounds. Bẹ́ẹ̀ni. Different languages. Bẹ́ẹ̀ni. Different kini àwa orúkọ ní ẹ̀yà Yorùbá máa ń protect. Bẹ́ẹ̀ni. Àwọn tó kò kí ẹ̀ so Ọlọ́run bá wa pín ló ṣe wà lọ́kàn tí mi nìyẹn. God bless you sir. God bless you sir.